Good afternoon and thanks for joining us on the Midday News. I am Olayinka Ilori. The Ekiti State government has warned residents of the state against blocking of waterways that could cause erosion and flooding during the coming rainy season. The Ekiti State Deputy Governor Okinlo Amunisade Afuye gave the warning in Ikere Ekiti while monitoring the monthly environmental sanitation exercise in the council area. Areas visited included Oduoja, Okioshun, Ajolagun, Atiba, Eleyo, Kajola, among others. The Deputy Governor maintained that improved environmental sanitation could bring improved to life expectancy and reduce incidences of morbidity and mortality rates. Afuye was accompanied by the Secretary to the State Government, Dr. Abibat Adubiaru, and other top government functionaries told the residents to improved life expectancy is a function of environmental cleanliness and personal hygiene. The Deputy Governor, who directed the Department of Environmental Services of Ikere West LCDA to hold a meeting with the landlords of the area, warned that residents should desist from such unwholesome acts that could trigger environmental degradation and unwarranted diseases outbreak in the area. The Ekiti State Governor, Mr. Biodun Ebanji, will tomorrow by 6 in the evening interact with the people of the state on the program tagged Meet Your Governor. The program will be broadcast live on the EKTV, Ekiti FM, Progress FM, Adaba FM, among others. The Ekiti State Government is proposing an art endowment fund as a direct invention to provide financial support for artists in the state. The State Commissioner for Art, Culture and Creative Economy, Professor Razak Bakari, gave the information in Ado while briefing stakeholders on the activities of the ministry for the year. BSS reporter Ademola Adeleke has the details. What if it is a cultural center? It is the house. Professor Ojo Bakari explained that the ministry was committed to nurturing talent, promoting cultural heritage, and stimulating the economic development of the state. He added that the endowment fund would ensure that creative minds had resources needed to bring their vision to reality. The state will be the first state in Nigeria to implement the Arts Endowment Fund. The idea is to give grants to workers in the arts and culture sector to positively impact their different businesses. Professor Jubakari said that plans were also underway to train emerging talents in creative arts sector such as music, dance, acting, and sculpture, among others. He informed the stakeholders that after the training, a takeoff grant will be disbursed to 50 graduates of the program to start their artistic businesses. This one is the Talent Development Initiative, where young, talented people in the state will be harvested and further trained. It's a free training program. You do not pay one dime from form collection, registration, and training. You don't pay one dime. It's completely free. And we are going to get the masters of the arts in the different talent areas to train you. The Arts, Culture and Creative Economic Commissioner said that to further promote the state culture and heritage, efforts were ongoing to meet with naturalists and custodians of the heritage in the state to recraft and reschedule different festivals in the willing communities to tally with the global holiday calendar. He explained that the development would encourage more patronage and generate funds for the local communities. Basically, what we are trying to do here is to work with the different towns and villages in Ekiti. What we want to do is to turn these traditional festivals to community for cultural and tourism market. He called for the support of the people of the state towards the actualization of the projects. Ademola Adeleke reporting.
Nigerians have been called upon to stop celebrating mediocrity, but rather celebrate people of moral values and higher standard for the country to move forward. This was the opinion of Ekiti State Chairman of Academic Staff Union of Secondary Schools, Mr. Sholadigun, while featuring on EKTV News and Current Affairs program, Ejire. He noted Mr. Adigun urged parents to train their children in a proper way that will benefit the society. The ASU's chairman noted that teachers' rights should not be violated, while the well-being should be taken serious by government at all levels. Mr. Adigun called on the state government to provide security for schools, while course subjects and rural allowance should be looked into by Governor Oyebanji. The ASU's chairman called on labor leaders and federal government to raise the bar of minimum wage to 200,000 naira as they are set to begin negotiations in terms of the present economic reality in the country. A lawmaker representing Ekiti Central Senatorial District, Senator Kwemi Bamidele, has stressed the need for youth to key into the copyright law, which he said will help them know their rights and protect their intellectual works. Senator Bamidele made a statement in Nadu during the sensitization and empowerment of youth in the selected schools and youth societies in districts organized in collaboration of the Nigerian Copyright Commission. Our reporter, Senator Aramola, has the details. We hope to bring you that report in our subsequent bulletin. The federal government has deployed air accident investigators in Ibadan to unveil the circumstances that made a private jet to overshoot the Ibadan airport runway. Report says that the jet departed from Abuja to the Samuel Ladoke Akintola Airport in Ibadan and overshoot the runway. There were no casualties recorded, and the cause of the accident has not been ascertained as at the time of filing in this report. A 6.1 magnitude earthquake has struck South Katomula, sending tremors through the region, but caused no casualties or major damage. Report says the trembler originated 7 kilometers southeast of the town of Texaco at the depth of 108 kilometers. Experts says the quake was felt across the country's south, including the UNESCO World Heritage City and Katomula. That's the Midday News. Thanks for watching. Good afternoon. Ẹ̀kásán ẹ̀sìnkú ìsinmi òpin ọ̀sẹ̀ ẹ̀ka sórí ìròyìn ọjọ́ kan rí Bùkọ́lá Adébùkọ́lá lórúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti kìlọ̀ fáwọn olùgbé ìpínlẹ̀ yìí láti yàgò kúrò nínú àwọn ìwà tó lè fa omíyalé àti dídí ojúsàn àgbàrá tó lè fa ìkóni lásìkò òjò tó ń bọ̀. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀kúnlé Àmọ̀nísádé Afúyẹ́ ló ṣe ìkìlọ̀ yìí nílùú Ìkẹrẹ́ Èkìtì lásìkò tó ń ṣe àmójútó ètò ìgbàlùmọ̀ lóṣooṣù ti oṣù yìí. Agbègbè tó ṣàbẹ̀wò sí ní Odò Ọjà, Òkè Ọ̀ṣun, Ajúlagun, Àtìbà, Ẹlẹ́yọ̀, Kájọlà àtàwọn agbègbè mìíràn. Igbákejì gómìnà sọ wípé
ètò gbánimọ́ olóṣooṣù ni ó yẹ kí àgbéga ti dé bá lójúnà àti ṣètò ìlera àyíká kéèyàn sì dá ìṣẹ̀lẹ̀ tó lè fa ikú òjijì dúró. àfúyẹ́ tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí ọ̀mùwẹ́ bàtà adúbíaró àti àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba pákọ̀ wọ́n nù sọ fún àwọn olùgbé pé àyíká tó mọ́ àti ìmọ́tótó tó dára ni yóò mú kí ẹ̀mí èèyàn kó túbọ̀ gùn sí i. igbákejì gómìnà pàṣẹ fún alákòóso ètò àwọn wọléwọlé ní agbègbè ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ Ìkẹrẹ West láti ṣèpàdé pẹ̀lú àwọn onílé ní àdúgbò náà. ó sì kìlọ̀ fún wọn láti yàgò kúrò nínú àwọn tó lè fa ìtànkálẹ̀ àrùn ní agbègbè ọ̀hún. gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí ni yóò máa kópa lórí ètò gómìnà ṣàlàyé láti bá àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì sọ̀rọ̀ lọ́la létò tó ń pè ní Meeting of Governors. ètò náà ni yóò wáyé ní aago 6 ìrọ̀lẹ́. ètò náà ni àwọn aráàlú yóò máa rí wò tí wọ́n sì máa rí gbọ́ lórí ìkànnì EKTV, Èkìtì FM, Progress FM, Àdàbà àti àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó kù ní ìlú Àdó Èkìtì. ìjọba ìpínlẹ̀ yìí ló ti ń gbèrò àti ṣètò ẹ̀dáwó ṣẹ́ka iṣẹ́ ọnà àti àṣà àti ìṣe ní ìpínlẹ̀ yìí lójúnà àti lè ṣàtìlẹ́yìn fáwọn òṣìṣẹ́ orí ìtàgé. kọmíṣánná fọ́rọ̀ àṣà ìṣe àti iṣẹ́ ọnà ọ̀jọ̀gbọ́n Rasaq Òjó Bákàrè ló sọ̀rọ̀ nílùú Àdó lásìkò ìpàdé oníròyìn pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn ní ilé-iṣẹ́ ìjọba fún ọdún yìí. What if it is a cultural center? It is their house. ọ̀jọ̀gbọ́n Bákàrè ṣàlàyé pé iléeṣẹ́ fọ́rọ̀ àṣà àti ìgbafẹ́ nípínlẹ̀ Èkìtì farajìn láti gbárùkù ti àwọn tádẹ̀dá jogún ẹ̀bùn àmútọ̀runwá fún àti ṣíṣe àgbélárugẹ àwọn àṣà àjogúnbá wa nípínlẹ̀ Èkìtì lọ́nà àtijẹ́ kétò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí kó lè túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí i. kọmíṣánná fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé owó ìrànwọ́ ìrónilágbára ọ̀hún yóò jẹ́ káwọn tó lè fi ẹ̀bùn tọ́lọ́run jogún fún wọn dára lẹ́ka náà ó lè rí àtìlẹ́yìn owó láti fi mú ìran wọn wá sí ìmúṣẹ. ọ̀jọ̀gbọ́n Bákàrè jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn tó lẹ́bùn lẹ́ka àṣà àti ọgbọ́n àtinúdá bíi orin kíkọ, ijó jíjó, eré orí ìtàgé, iṣẹ́ ọnà pẹ̀lú àwọn tó kù. ó sọ fún àwọn ẹni ọ̀rọ̀ kan pé lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ìjọba yóò fún àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n tó 50 níye lówó ìrànwọ́ láti bẹ̀rẹ̀ okòwò wọn lẹ́ka náà. kọmíṣánná ṣàlàyé pé lọ́nà àti túbọ̀ ṣàgbélárugẹ àṣà àjogúnbá ìpínlẹ̀ Èkìtì ó ní akitiyan ti ń lọ lọ́wọ́ láti kàn sáwọn orí adé tí wọ́n jẹ́ agbátẹrù àṣà nípínlẹ̀ Èkìtì láti lè ṣàtúntò àti àtúngbékalẹ̀ àlàkalẹ̀ àwọn onírúurú ọdún ìbílẹ̀ láwọn ìlú tó bá nífẹ̀ẹ́ sí kó lè wà ní ìbámu pẹ̀lú àwọn ààyè ìsinmi àgbáyé. ó ṣàlàyé pé ìgbésẹ̀ náà yóò jẹ́ káwọn èèyàn lè túbọ̀ kópa sí láwọn ọdún ìbílẹ̀ náà tí owó yóò sì lè túbọ̀ wọlé sí fáwọn ìlú tọ́rọ̀ kàn. ọ̀jọ̀gbọ́n Bákàrè wá pè fún àtìlẹ́yìn àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì láti lè ṣàrídájú àfojúsùn náà. Adérẹ̀mí Ògúnlẹ́yẹ ló ń jábọ̀ ìròyìn. wọ́n ti ké pe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò kúrò nínú ṣíṣe ìgbélárugẹ àti ayẹyẹ àwọn fàwọ̀rajà àmọ́ kí wọ́n máa ṣe ìgbélárugẹ àwọn ọmọlúàbí pẹ̀lú ìwà rere láti mú kí orílẹ̀-èdè yìí ó tẹ̀síwájú. èyí lè wọ́n gba alága ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama ní ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Ṣọlá Àdìgún lásìkò tó ń kópa lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ iléeṣẹ́ tẹlifíṣàn EKTV ẹ̀jíire. ọ̀rọ̀ ọ̀gbìn sọ wípé ó yẹ kí àwọn òbí kan máa tọ́ àwọn ọmọ wọn lọ́nà tó dáa láti lè rí àwọn ọmọlúàbí bí àwòkọ́ṣe. ọ̀gbẹ́ni Àdìgún rọ àwọn òbí láti kọ́ ọmọ wọn ní ìlànà tó dáa tí yóò jẹ́ àǹfààní fáwùjọ. alága ẹgbẹ́ ASUS ọ̀hún wòye pé àwọn olùkọ́ ló ní ẹ̀tọ́ tí wọn kò sì gbọ́dọ̀ fi ẹ̀tọ́ wọn dùn wọ́n nípa ṣíṣe ìgbélárugẹ àti àmójútó ètò ìgbáyégbádùn wọn látọwọ́ gbogbo ẹ̀ka ìjọba. ọ̀gbẹ́ni Àdìgún wá ké pe ìjọba ìpínlẹ̀ yìí láti rí pé wọ́n ṣètò ààbò tó gbọgbọ́n sáwọn ilé ẹ̀kọ́ káàkiri kó sì pèsè owó àjẹmọ́nú fáwọn tó ń kọ́ àwọn ètò ẹ̀kọ́ tó nípọn àti fáwọn tó wà ní ìgbèríko. ló rọ gómìnà Oyèbánjí láti bójú wò. alága ẹgbẹ́ ASUS ọ̀hún
képe àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ láti rí i pé ìdúnàdúrà owó oṣù tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́ tó fẹ́ bẹ̀rẹ̀ ni kò yẹ kó kéré jù ní ẹgbẹ̀rún lọ́nà igba náírà látàrí bí ojú ọjọ́ ṣe rí lórílẹ̀‐èdè yìí. aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Èkìtì ní aṣòfin àpapọ̀ Ọ̀pẹyẹmí Bámidélé tẹnumọ́ ìdí pàtàkì tí àwọn ọ̀dọ́ ṣe láti ní ìmọ̀ nípa ìwà àyídáyídá iṣẹ́ ẹlòmíràn lójúmọ́ àti jẹ́ kó ràn wọ́n lọ́wọ́ àti kó dáàbò bo ẹ̀tọ́ wọn nípa ìmọ̀ àti ọgbọ́n àtinúdá. Sẹ́nitọ̀ Bámidélé ló fi pè nílùú Àdó lásìkò ètò ìtanijí àti ìrólágbára fún àwọn ọ̀dọ́ tí wọ́n yàn káàkiri ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí. Sunday Daramọ́lá múròyìn ọ̀wá ẹ̀já gbọ́. Sẹ́nitọ̀ Bámidélé lẹ́ni tí ọ̀kan lára àwọn olùrànlọ́wọ́ rẹ̀ ọ̀gbẹ́ni Gbénga Bánjí ṣojú fún ṣàlàyé wípé ètò ìtanijí ọ̀hún ló jẹ́ ọ̀kan lára àwọn ètò ìrónilágbára fáwọn ọ̀dọ́. Aṣòfin ọ̀hún sọ pé òun yóò túbọ̀ máa mú ìgbáyégbádùn àwọn ènìyàn ọ̀hún láàrin gbùngbùn Èkìtì lọ́kùnkúndùn ní pàtàkì jùlọ àwọn ọ̀dọ́. wọ́n ní ègbè àsìkò yìí àwọn ni lídà wa lọ́la ó fẹ́ kí àwọn ọmọ yìí náà fẹ́ ró wọn lágbára kọ́ mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì kọ́ mọ ẹ̀tọ́ wọn when it comes to copyright. èrò Manila primary school ló ti ń ṣe eré tó ń ṣe oríṣìí báyìí tó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ sọ pé kéré ń gbà yẹn ibi tó wà lónìí kọ́ ló máa wà. Olùdánilẹ́kọ̀ọ́ níbi ètò ọ̀hún ọ̀mọ̀wé Ìfẹ́olúwa Olúbíyì tó júwe ìdáàbòbò iṣẹ́ ọpọlọ gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì láti rí wípé àwọn iṣẹ́ ọpọlọ ni wọ́n pamọ́ lọ́nà tí kì yóò jẹ́ kí ẹni tó ní iṣẹ́ náà kí ó pàdánù. Ó ṣàlàyé pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún yóò ran àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ láti ní ìmọ̀ bí wọ́n ti ṣe lè dáàbòbò iṣẹ́ ọpọlọ wọn àti ọ̀nà láti máa pa owó wọlé sápò ara wọn. Ọ̀mọ̀wé Olúbíyì rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti bẹ̀rẹ̀ sí ní ronú bí wọ́n ti ṣe lè máa ṣe àwọn iṣẹ́ ọpọlọ lẹ́yìn tí ó pò wọlé fún wọn kí wọ́n sì ṣe àmúlò àwọn ohun tí wọ́n ti kọ́ lákòókò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún láti rí i pé wọ́n dáàbò bo àwọn iṣẹ́ wọn ọ̀hún. Mo gbàgbọ́ wípé ọ̀rọ̀ tí a ti jọ sọ lónìí yìí á jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn gan-an wọ́n ti ní nǹkan lọ́wọ́ nínú their creativity tí wọ́n lè lò láti dènà ńlá ní ọjọ́ ọ̀la. Tá a bá wo orí social media wa orí Facebook Instagram ara àwọn ọmọ kéékèèké even baby tó ti ń ṣe nǹkan ńlá when it comes to pé kọ́ máa create nǹkan báyìí tó wà very entertaining tí wọ́n dẹ̀ ti gbogbo ẹ̀ méèkó owó tán fi ń méèkó orúkọ ibi tó ń gbé àwọn òbí àti society wọn lárugẹ. Bákan náà ni alága ìjọba ìdàgbàsókè ìbílẹ̀ àárín gbùngbùn Adó ọ̀gbẹ́ni Tóyìn Òjó tó jẹ́ onímọ̀ ẹ̀rọ gbóríyìn fún ìgbésẹ̀ sẹ́nitọ̀ Ọ̀pẹ́yẹmí lẹ́yìn tó wà láti mú kí àwọn ọ̀dọ́ tètè mọ̀ nípa bí wọ́n ti ṣe ń dáàbòbo iṣẹ́ ọpọlọ wọn. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ náà ni ó ràn wọ́n lọ́wọ́ láti dẹ́kun pípàdánù àwọn iṣẹ́ ọpọlọ wọn ní pàtàkì bí ìmọ̀ ẹ̀rọ ayélujára ṣe ń tàbùkù àwọn iṣẹ́ ọpọlọ lórí ẹ̀rọ ayélujára. dandan ti kọ́ ìmọ̀ wà lára wọn láéláé wọ́n yẹn ni wọ́n tún máa jẹ́ writer tó máa jẹ́ òǹkọ̀wé tó yẹ pé nǹkan tá a fi jẹ́ èèyàn ńlá lélẹ́yìí so nǹkan tó dáa ni sẹ́nẹ̀tọ̀ wa ṣe. lára àwọn akẹ́kọ̀ọ́ tó bá ikọ̀ ìròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ dúpẹ́ lọ́wọ́ aṣòfin ọ̀hún tí wọ́n yìí sọ wípé ìdánilẹ́kọ̀ọ́ náà ni ó ràn wọ́n lọ́wọ́. ó pé bí copyright work ń ṣe máa protected tí kò dẹ̀ ní sí pé wọ́n dikọ̀ àbọ̀ǹdìlò láìsí orúkọ mi níbẹ̀. Àwọn iléèwé tó kópa ní ibi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n fún ní ẹ̀rọ ayárabíàṣá tí wọ́n sì fún àwọn akẹ́kọ̀ọ́ lẹ́bùn owó. Ó lé ní 500 akẹ́kọ̀ọ́ láti àwọn iléèwé girama ní àárín gbùngbùn Èkìtì tó kópa nínú ètò ìtanijí ọlọ́jọ́ méjì ọ̀hún. Sunday Daramọ́lá ló ń jábọ̀ ròyìn. Ìjọba àpapọ̀ ló ti gbé àwọn olùwádìí nípa ìjàmbá ojú òfurufú lọ sí ìlú Ìbàdàn láti lọ ṣèwádìí ohun tó fa ìjàmbá ọkọ̀ bàálù tó sáré kọjá ààlà ní pápákọ̀ òfurufú nílùú Ìbàdàn. Ó sọ pé ọkọ̀ bàálù ọ̀hún ló kúrò nílùú Àbújá tó sì gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá ní Ìbàdàn kó tó di pé ó sáré kọjá ààlà lórí ọ̀dọ̀. Lóòótọ́ ni kò sí ẹni tó fi ara pa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún àmọ́ wọ́n ti ní kí wọ́n lọ ṣèwádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ààrẹ ìdárayá ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń wáyé ní orílẹ̀-èdè Côte d'Ivoire ni ó tẹ̀síwájú lónìí nígbà tí orílẹ̀-èdè Angola yóò máa kojú orílẹ̀-èdè Namibia láago 6 ìrọ̀lẹ́. Tó bá di aago 9 àṣálẹ́ ní ikọ̀ Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú Indomitable Lions ti orílẹ̀-èdè Cameroon.
ìròyìn ẹ̀kú kalẹ̀ ire o.